Ejire ọ̀kíní ṣọjọ́ bí lónìí o táyé lolú o ọmọ Kẹ́hìndé mo pè yín sówó. Àjíkẹ́ Àníkẹ́ abílọ́yàn ara ròdò àbíràn ọmọ mi tẹ́rẹ́ abẹ́ ọ̀tá bẹ́ẹ̀ gbóhùn mi ẹ̀dì ìdí ara ọ̀làwúwo. Ejire ọ̀kẹ́ ẹ̀dùn gbalaja orí igi ọ̀kan bá bí èjì ló wọlé tán mi wá bùnmi ń bá relé. Rárá mi jàjà kí n padà lẹ́yìn rẹ̀ mo pè yín lónìí yín mo pè yín sówó. Mo pè yín sí ọ̀la o mo pè yín sáì tètè níkú tí ṣe balẹ̀ ìwọ̀rọ̀ àyájọ́ ọjọ́ bí yín lónìí jẹ́. Àyájọ́ ọjọ́ bí yín lónìí jẹ́ ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ṣẹ́ ẹ wá nífẹ̀ẹ́ lè ṣàṣemọ̀ lágbára Elédùmarè ọba. Táyé lolú o àwa wù mí Àjíkẹ́ ṣé bẹ́ẹ̀ nílé ṣe òrèbí kankan pé ó yọjú sí mi. Ọmọ Kẹ́hìndé Hafsat mi Àníkẹ́ ó láyè lọ́dọ̀ mi gangan ní ṣe ń ké tọ̀tọ̀tàn. Abílọ́yàn ní ará ròdò abirùn ọmọ mi tẹ́rẹ́rẹ́ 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 Abẹ́òkúta. Ẹ̀kọ́ ọdún lónìí orógbó lónìí ẹ̀ gbogbogbò òbí lónìí ẹ̀bí kú dànù lágbára Elédùmarè ìgbà rẹ̀ àsìkò yìí ti dùn yọ Ọlọ́run wá níjó kan gógó. Ejire o ayé ò ní kí yín fún ọ̀pọ̀ wọn níbà yín káwọlé rí sọkún ẹ̀ nígbè kúrò jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra ìgbà ọdún kan ni ó sì mọ̀ jẹ́. Ejire ọ̀kẹ́ gbéra nílẹ̀ ọdídé Imogun onírè ọmọ abúlé sówó. Èèyàn ní gàngàngàn kó gbóríkì orílẹ̀ bàbá rẹ̀ kó mọ́lẹ̀ tàti wèrè. Ejire bẹ́ẹ̀ gbóhùn mi ẹ̀dì ìdí ara ọ̀làwúwo ẹjẹ́ àjọ délé mọ́sá ọ̀yán yá gbogbo èrò tí rèébẹ̀ kó mọ́sá fara ẹja lọ. Imogun onírè náà pò kì í bá bẹ́ẹ̀ yín Àjíkẹ́ Àníkẹ́ ṣe ń gbọ́ dúdùn ẹnu mi. Imogun onírè ire ní mògùn ọmọ ayò oyọ ejígbọ́jọ́ ara làgbẹ̀dẹ ọmọ awúkọ́ gbìnrín bẹ́ẹ̀rín fọ́n. Mo gòkè àbàwòrò nírè òkè jẹ́rẹ̀ mọ́jẹ̀rẹ̀ ó máa pa san bí wọn ó tiẹ̀ wí wọn lápá yín ló ṣe kàkàkà. Ejire o kàkà mi ẹ̀mí mo mu ti pẹ́rọ òkun kàkà mi ẹ̀mí mo mu ti pẹ́rọ ọ̀sà kàkà mi ẹ̀mí mo mu ti pẹ́rọ gidi onírè ló lè mi mo ta dúdú mo múra pupa mo ta gèlè ló mo múra mọ́ sàráyọ̀. Ẹgbẹ́lẹ́ onírè kákò sí owó Hafsat àwa ò ṣe ń gbọ́ dúdú ẹnu mi àwọn akélébé ní bàbá yín fi buwó fáyàbá. Ẹ̀yin lọ́mọ àdọ́kọ lórí ìràwé képẹ̀ ó mọ̀ bá gbọ̀n sí ọmọ àdọ́kọ níbi owó gbé ń so náà pòkì bàbá tó bí yín lọ́mọ. Ejire ọ̀kẹ́ o ire lọ́tì bọ̀ lọ báhùn mọ́kọ́ wálé èmi náà ní mùsùlùmọ̀ fọ́mọ alágbẹ̀ẹ́dẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ fínáfíná fíná ọmọ abẹ́mú jù lùkù bọ́ fíná wà wọ́ ṣeun bọ́ọ̀sì fínà wọn tiẹ̀ pọ̀ sí ọmọ fínáfíná fíná bẹ́ẹ̀ lẹ́nu alágbẹ̀ẹ́dẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Bí alágbẹ̀ẹ́dẹ ò bá wá fíná mọ́ tọlọ́kọ́ tàládà wọn ó mọ̀ múrò lọ́nà oko wọn ní bàbá wọn ti gbérin jẹ. Èṣù kó sọ̀gbẹ̀rì kó fẹ̀yìn ẹ̀dọ̀ jẹ́wò tó wá mọ̀ pé yan alágbẹ̀ẹ́dẹ ò rọrin nílé bàbá tó bí yín lọ́mọ. Òṣónú alágbẹ̀ẹ́dẹ ìtẹ́wọ́ gbowó wọn ni ọ̀dàlẹ̀ ọmọ òmùrin lọ ni. Lé ọmọ alágbẹ̀ẹ́dẹ àkọ́kọ́ ọmọ orin tún rírọ Ejire ilé bàbá yín ní kì lọ́wọ́lọ́wọ́ ọmọ akí. Èèyàn wá ní nílé bàbá kó má nílé ìyá ẹ̀ jájọ́ délé alálà ní wéré. Ẹ̀gbọ́nù mi ara ọ̀pọ̀ dáná pòkì mọ́ tó bí yín lọ́mọ. Ọmọ bọ́kọ rẹ̀ lákàrán dẹ́dẹ́ bí ẹni rẹ̀ mọ àlàmọ́ firipo nígbàlẹ̀. Ijó àánú mi ti dáyé kò jalè rí ojú olóko ni bàbá yín ti mú tiwọn. Wọ́n lu kóso lónìí ọba tí joyè lórí ilé. Àjíkẹ́ o Àníkẹ́ ṣọ́ ń gbọ́ dúdùn wẹnu mi wọ́n lágèrè lónìí.
ní ọba tí joyè láàfin ẹ̀gbọ́n mi ara Ọ̀pọ̀ndà o. Ejire ò tí yídì púpọ̀ lọ́dọ̀ mi ẹ bá mi délùú Ọ̀yàn ní wéré. Ẹ̀yin gangan tún wá ní ìyẹ̀rú Ọ̀yàn, ìyẹ̀rú ni mí mo fi rọ̀ mo jàre nínú ilé ọba. Mo jàre ọ̀rọ̀ wọn ti lọ́yẹ̀. Ọ̀yẹ̀ ò jẹ́wọ́ títà mo tà tọ́wọ́ bá fẹ́ wíwá ní sísan ló sọ. Ejire ò sísan ló sàn ìyẹ̀rú lóde ògbógi tó sùn náà kankan ògbó nìyẹn ọmọ àpìtàn rọ̀ balẹ̀ lọ́yẹ̀. Òpó bọ́ọ̀lẹ̀ ní tó wá rere lé wa níhùn sọ àjùbá nílẹ̀ ọ̀ka. Ará mi ta mẹ́fà èmi rẹ̀ ta lọ́lọ́ta mi àrèjì gbọ̀gìdàn rí ẹ̀rú ta méjì mo ra kan ọ̀kan náà tí mo rà lódòwòdò ọmọlé lórí. Ejire ò ìlà ọba ọmọọṣẹ́ ń gbọ́dọ̀dọ̀ ẹnu mi. Ejire ara Isokun ọmọ ẹ̀dùn ti ṣeré orí igi òṣónú ilé ò lè béjì rẹ o nínú rere ní bẹ́dùn ò bẹ́kìsì bẹ́kẹ́sẹ́ ó bẹ́kìsì sílé alákìsà ó ṣalákìsà dé nígbà aṣọ ńlẹ́ bùnmi bá ọ̀rẹ́lé ràmí jàjà kí n padà lẹ́yìn rẹ̀. Ejire wò mí bí ẹ̀kọ́ ọdún ẹ ti wá ṣọdún eléyìí iná eléyìí ò wá nípìn ìmọ̀ọ́dún fún yín láéláé ẹ mọ̀ bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ́nàwó abẹ níbẹ̀ rí olú. Ibi barapa ńlá abẹ́tún nínú oko ibi gìjàgìjà ńlá abẹ́kùn onírẹ̀ ẹ̀yìn láéláé òjòjò níṣòwò kó má lè nàjà kòkòkò làrọ̀ ta lè ẹ̀ ní ṣàìsàn láéláé ayé ò wá níjàlè kan pẹ́yìn ni ẹ̀ ní fọ̀pátọ̀lẹ̀ níbùjẹ̀ràn ẹ̀ nílé kìsà kányìn aṣọ gidi lágbára Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ bá ti ń ṣiṣẹ́ kẹ́ mọ́ ń lówó lọ́wọ́ tẹ́ ẹ bá wá ń ṣòwò kẹ́bọ̀dé pàdé Ọlọ́run ò ní jẹ́ táwọn náà bó bá tún di níwòyà mọ́dún kí n rí i wò bí ìran ni. Ẹ kú ọdún lónìí ẹ sì kú àṣeyẹ ọdún ayọ̀ ńlẹ̀ sì mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba.